ó débi òkìtì kan nígbà tó débi òkìtì yìí ó dúró lára òkìtì ní ó yí òkìtì nípò báyìí mo kàn rí pé yí òkìtì ó yí òkìtì nípò báyìí mo kàn rí gèlè obìnrin ni gèlè ní wò yìí ọba di pé ẹran gàlà yìí ó pàwọ̀dà ó di èèyàn nígbà yà àwọn akitì yìí bá ń bọ̀ lóòótọ́ mo bá rí àwọn akitì nìyẹn tí dédé ìgbà tí wọ́n kọjá lánàá ni wọ́n bá tó ń bọ̀ lọ́jọ́ kejì mo bá wò kan tó tóbi náà wọn tó tóbi dáadáa mo wò pé eléyìí tóbi mo bá gbé bọ̀ wọ́n bá takàkà báyìí èyí wà ń lọ bẹ̀ nílò pé ìsà akitì ní àdá wọ́n sì fi kíní kẹ́ kọ́ mi lọ́rùn wọ́n mú okùn kan wọ́n so mọ́ mi lọ́rùn báyìí wọ́n ti kíní nìmọ̀ bíi agbára báyìí bíi ogun sáni láti dọ́ ni mo mọ̀ pé ogun bẹ̀ wọ́n bá bí akitì ní ṣe takàkà báyìí wọ́n bá ní kí n lọ sá akitì ládàá wọ́n bá dì mí mú báyìí ní bàbá mi ní bá ń kí mo sí bàbá mi o akitì dì mí mú tó fẹ́ mọ bí ti ń kọ́ ọ́ bọ̀ bí kò wọ̀ mí lára bí ti ń ṣe gbogbo ẹ̀ bàbá mi o ìbọn mi ti bẹ́lẹ̀ lẹ́ ìbọn tí mo ti yìn sí ń ṣẹ̀ṣẹ̀ kìbọn ni kì í ṣe ìbọn tá ń lò nínú èyí tá ń lò nísìn ìbọn tá àìsẹ̀ tọmọ kì tán kì ni àìsẹ̀ fẹ́ àìsẹ̀ rè é ju rẹ̀ á fi kíni nígbà tí wọ́n dé àtọ̀rẹ́ wọn báyìí bàbá mi sọ fún ọ̀rẹ́ wọn pé yìnbọn sí ọmọ mi papọ̀ mẹ́rin wọ́n yìnbọn sí mi gbọ́ọ̀ ẹ̀rẹ́kẹ̀ bọ́lẹ̀ lára mi báyìí ni. Orúkọ mi ni Wasiu Rafiu.